kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lójú òpó ìṣẹ̀dálẹ̀ àbínibí wa wípé ẹ kú ìfẹ́ tí ẹ máa ń fi hàn sí wa ní gbogbo ìgbà. Ìlú Ìjẹ̀bú Òde náà la ṣì wà ó, nílé Awùjalẹ̀ Ademuyewo Fidipote tí wọ́n jí Awùjalẹ̀ fún ilẹ̀ Ìjẹ̀bú láàrin ọdún 1852 sí ọdún 1883. Bẹ́ ò bá gbàgbé, a ti ṣe àfihàn ibùjókòó wọn. Ohun tí a fẹ́ ṣe àfihàn rẹ̀ tí a mú wá sójú móhùnmáwòrán yín lónìí, ó ní ojú òṣìn Awùjalẹ̀ Ademuyewo Fidipote, níbi tí wọ́n máa ń fi àmì gbogbo ohun tí wọ́n bá jẹ nínú ilé òṣè wọn. Ojú òṣì ni wọ́n máa ń fi àmì ẹ̀ sí. Òun náà lẹ́rìí ẹ̀kẹ́ ká gbọ́n tí wọ́n sọ. Gbogbo nǹkan lẹ jẹ ní ẹ̀wọ̀n ní ìbílẹ̀ àbádájọ́ gbogbo ẹ̀sìn. Láti ṣàmì gbogbo ohun tí wọ́n jẹ nínú ilé. Ojú òṣì.